Praise the Lord. Hallelujah. Amen. Ekalema, ekalesa. Happy Sunday to every one of us. Mo gbàdúrà lórúkọ Kristi. A ti ṣe Sunday kẹta nínú oṣù yìí. Sunday tó máa parí 2021. Àmì ní kẹ́ ṣe kò ní ṣẹ̀yìn wa. Mo ní Sunday, the last Sunday in this year, it will not be done behind us in the mighty name of Jesus Christ. God bless you, man. God bless you, sir. Bí ẹ ti wọlé bá mi share program in 21 times. Àní mo tún àdúrà yẹn gbà. Sunday kẹta rèé ní May 2021. Sunday tó máa parí ọdún yìí. Ẹ fi gbàgbọ́ share mi àti ẹ̀yin àti ọkọ àti aya àti ọmọ àti ọmọ àti ẹbí àti ará yín lórúkọ Jésù Kristi kò ní ṣẹ̀yìn wa. Mo gbàdúrà ìbànújẹ́ ó kéré ó pọ̀ lórúkọ Jésù kò ní jẹ́ tiwa sà. God bless you sir. God bless you ma. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ a fẹ́ gbàdúrà kan tó lé lórí nírọ̀lẹ́ bí mo ti ń gbàdúrà lólúwa nípa ọmọ ṣiṣẹ́ lórí ogun bíborí ogun ìdádúró, overcoming the battle of stagnancy. Bẹ́ẹ̀ni mo gbàdúrà sà ọ̀nà tí ìdádúró ti ń wọnú ayé rẹ nítorí ẹ̀ ń ṣàmì ẹ̀dẹ̀ ń share program yìí lórúkọ Jésù ó máa fò jáde láyé rẹ. God bless you sir. God bless you ma. Ẹ jẹ́ àyìn Ọlọ́run láàrin ìṣẹ́jú kékeré. God bless you. Ada fún yín sir. Ẹ máa bá mi share rẹ̀ 21 times. God bless you as you are coming online. Happy Sunday to you, ma. Happy Sunday to you, sir. God bless you. Tony Dida, Ibare Mare, Oni Bẹ̀gbẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá mi. Àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ò ní àpàdánù. Ńlá ló pa láyé lọ́rùn. Ìgbà òótọ́ olùwà. Àtọ́tọ̀ tó mórí bá o. Ẹni tí ó ní ọkọ̀ ní nǹkan kan. Ẹni tí ò ní ọ. Kò ní nǹkan Ẹ̀ka ní pẹ̀lú àbọ̀. ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni. Ẹ káalẹ́ mọ́mì, ẹ káalẹ́ dádì. Kò ní nǹkan. Mo gbàdúrà àmì ni kí wọ́n fi dáhùn mọ́mì àti dádì lórúkọ Jésù ìran rere yín máa ṣẹ. Mo gbà ọ́ sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́. Ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó búyọ̀dá òkun. Yanrìn àtẹ̀ká ayé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀dà ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀ fún ó gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba. Ẹnìkan ò mọ̀ àjùlọ o. Ẹni tí ò wá ọ. Orí Ẹni tí ò wá. God bless you. Ẹni tí ò ní ọ. Kò ní nǹkan kan o. Orí nǹkan kan o. Ẹni tí ò rí ọ. Kò ní nǹkan. Afọ́jú san tó nítọ̀hún lọ mo gbà. Ẹni tí ò ní ọ. Kò ní nǹkan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ.
ǹjẹ́ mo máa gbàdúrà lórí yìí ogun tó ń jà ọ́ tí ò lójútùú sí, the battle that you are encountering that has no solution, I pray tonight God will give you divine solution in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni o, ṣé àmì dáadáa? Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣojo, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Oṣù kan bí ọyẹ́. Ó tún ṣe ohun tuntun. Ẹranko igbó wọn lọ súwa. Ewéko, ewébẹ̀ igi. Ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí oríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí oríṣẹ́ ẹ̀ kò rí nǹkan. Ẹni tí oríṣẹ́ ẹ̀ kò rí nǹkan. Kódà kò ríra ẹ̀ pa á bẹ́ẹ̀ ni. Ẹni tí oríṣẹ́ ẹ̀ kò rí nǹkan. God bless you, mommy àti daddy. Ẹni tí oríṣẹ́ ẹ̀ kò rí nǹkan. Ẹnìkan ṣe àmì gbogbo òun Olúwa báyìí. Iṣẹ́ Ọlọ́run ni ẹ́. Agbára tó ní ayé rẹ ò ní kúrò lójú kan. Because you are the handwork of God. Every power that says you will never move forward. Tó o bá ṣàmì, that power tonight they are terminated in the name of Jesus Christ. Èmi ni àmì àṣẹ̀dá Adágbẹ̀yìn ni mí o, níjọba ohun gbogbo tó ti kọ́dá káì bàṣáìdà. Ó débi ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè mi. Àmì lòun èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ogún mi ní. Ẹ̀jẹ̀ mi ló fi ṣèránṣẹ́ mi, àkórí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní ìmí iye ẹ̀ nínú, ẹni orí mi Kò rí nǹkan kan. Ẹni tí orí mi. orí nǹkan. Ẹni tí Tí orí mi. oríṣẹ́ Ọlọ́run, ẹni tí orí mi kà kó. Ṣí ẹ̀rẹ̀ dáadáa o. Ẹni tí orí mi Ẹ pé àwọn èèyàn wọlé lórí. kan. It remains a few minutes. Ó fọ́jú Ẹni tí ò ní mi. Kò rí nǹkan kan ẹni tí ò rí ẹ ṣá. kó dá mi Ẹni tí ò rí ẹ. Kò rí nǹkan kan. Share this program for family and friends. oríṣẹ́ Ọlọ́run. Mo níròyìn ayọ̀ fún ẹ. Ìpàdé orí òkè ọ̀sẹ̀ yìí, that mountain prayer for this week is going to bring about total restoration in your life. Oh my God. Ẹni tí orí mi kò. Kò rí nǹkan kan. Ìgò yín ẹyọ kan lọ́lúwa ní ká fi gbàdúrà nínú ìrìn àjò orí òkè ọ̀sẹ̀ yìí. Àwa jẹ́ síwọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló jẹ́ káyé wà ó. Everybody has, I want you to get a bottle of honey ready because the mountain program is going to start on Wednesday, Thursday and Friday by God's grace. Ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà Ọlọ́run là á. Àmín ni ká ṣe o. Láàmì o. Lórúkọ Jésù. Ọlọ́run ló ṣe. Gbogbo orísun ìkorò nínú ayé rẹ. Every sources of bitterness in your life. Everything that is making you to cry that you cannot tell anybody. Because you are watching me tonight. By the oil of grace upon my life. That source of bitterness will dry up totally. In the mighty name of Jesus Christ. Àmì àti ṣeré. Àmì àti gòkè. Àmì àti bọ́ lọ́wọ́ òkun. Àmì àti dẹ́ni ńlá. Àmì òun làmì orí wa. Ẹ̀ṣà mi o. Àmì ló kọ rẹ̀ àṣẹ̀dá. Àmì ló kọ rẹ̀ àṣẹ̀dá. Àmì ni mo ṣe kẹ́mi balẹ̀ yé. Àmì ni mo ṣe. Àmín ni ìdáhùn àdúrà. Àmì ni mo ṣe. Amen. After amen, there must be a sign of miracle. Lẹ́yìn àmín, àmín gbọ́dọ̀ farahàn. Ṣàmì tó le, táìpù àmì tó le. Share this program 21 times. Mo gbàdúrà. Ìyanu táwọn ènìyàn fi mọ̀ pé lóòótọ́ ló lọ́run, ó ní Ọlọ́run. Nítorí o ṣàmì, o táìpù àmì. Lórúkọ Jésù, ìyanu yẹn máa farahàn láyé rẹ mà. Ó máa farahàn láyé rẹ sà. God bless you. Bẹ́ẹ̀ni, Ọlọ́run tí ò yí padà gbórúkọ rẹ̀ ga. Ọ̀bánirìn kú kí ìyàtọ̀. Gbìngbìnìkì awúwo má ṣe é gbé. Ògbénu wúndí aṣọlá. Ògbénu adélébọ̀ fọ̀hùn. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun.
God bless you. Bẹ́ẹ̀ ni arúgbó ìgbàanì ọlọ́run tá à ń pè lájò tó ń jẹ́ni nílé ẹgbọ́n mi sà owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà paríparí ọlá pérégede ògo ògbénu wúndí aṣọlá ògbénu adélébọ̀ fọhùn oh my God ọ̀kan ọba tó lóyún ara rẹ̀ tó bí ara rẹ̀ tó tún padà sọ ara rẹ̀ lórúkọ èmi ò mọ̀ bóyá ìwọ ní oríkì olódùmarè lọ́wọ́ rẹ ẹgbọ́n mi sà ọlọ́run tó ṣe òjò àdẹ̀ paláboyún kò ní pọmọnú rẹ̀ ǹjẹ́ jẹ́ mọ̀ pé àdìtú àgbáyanu ni sà òjò á máa paláboyún. The rain is going to beat a pregnant woman and the rain will never beat the baby inside of the pregnant woman. Arúgbó ọjọ́ ló ń ṣe sà. Oh my God. Kìnìún ẹ̀yà Júdà. Oh my God. Ọlọ́run gbìngbìnìkì àwo má ṣe gbé. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Òde bá ní lálejò tó padà wá ohun tó nílé yẹn gangan máa jẹ. Ògèrè gbígbẹ tí ayé tó ṣòro kọlù fún òkùnkùn. Òkèlè bàbà tí ayé ò lè gbé mi. Èmi ò mọ̀ bóyá ní oríkì tẹ́ ẹ máa fi ń kí olódùmarè lọ́dọ̀ ti yín ẹ jẹ́ kó gba oríkì olódùmarè méje lọ́wọ́ ènìyàn méje man but maybe you have your own special name that you used to call God bẹ́ẹ̀ ni àwọn olóyìnbó kan tún máa pè ní lily of the valley oh my God àwọn kan wò sùn pé ṣé nǹkan tẹ́yìn ń pe ọlọ́run nìyẹn I have a better name that I used to call God ọlọ́run tó dàgbàdàgbà tí ò lo gíláàsì oh my God ẹlòmíràn tí ì ju 30 kò tí ì ju 40 ó ti ń lo glass ọlọ́run dẹ̀ oh my God ọba tó dàgbàdàgbà títí kò fọjọ́ kan lo glass ọlọ́run tó dàgbàdàgbà tí ò tẹ̀pá arúgbó ọjọ́ àdàgbà má pààrọ̀ oyè ẹgbẹ́ mi sà ẹ wo ibi tí ọ̀rọ̀ ọlọ́run tún lè sí ọba tó ọlọ́run tó ń fọba jẹ tẹ́nikẹ́ni ò fi jẹ ọba tó ń gba ìdọ̀bálẹ̀ àwọn gba kò dẹ̀ sẹ́ni tó gbà dọ̀bálẹ̀ rẹ̀ ẹni tó bá oh my God ọlọ́run tó ṣohun gbogbo tẹ́nikẹ́ni ò lè bí léèrè pé báwo ló ti ṣe. I don't know, maybe you have a name that you used to call God. Guess what? Today is the 16th day of May. A lot of people we started together, but today they are no more. It is not of them that willeth, it is not of him that runneth. Guess what? It is of the Lord that showeth mercy. A ò fi yẹ àwọn tó kù yẹn sà, àánú ni sà. Èmi àti ẹ̀rọ àánú gbà. God bless you, Mama Amenewo. Mama yẹn sọ pé the Lion of the tribe of Judah. Ayaya. Kìnìún ẹ̀yà Júdà ọlọ́run àwọn ọmọ ogun là ń pè bẹ́ẹ̀ ọlọ́run tó ṣe àmẹ́ni tọ́lọ́run bá ti sọ pé èmi ni kò sẹ́ni tó tún lè sọ pé òun ni oh my God ẹ̀sà ọlọ́run tó oh my God kábíyèsí olódùmarè Mama Zainab wọ́n ní àìkú àìsá àìdíbàjẹ́ unquestionable God àwọn nìkan wọ́n ti porúkọ bí méje wọ́n ní I am that I am everlasting God ọlọ́run tí gbogbo ayé farati tí kò farati kankan yé mi ò gbọ́ ọlọ́run tí gbogbo ayé farati tí ò ṣe kíni tí ò farati kankan God bless you my lovely sister Bukky wọ́n ní gbìngbìnìkì awúwo má ṣe gbé oh my God ẹnìkan ṣàmì nítorí o mọ oríkì ọlọ́run ó kí ọlọ́run ní orúkọ tó ń jẹ́ àmì rẹ̀ dà lórúkọ Jésù ọlọ́run máa ya ilé rẹ̀ fún ìyanu oh my God mo ní ọlọ́run yẹn máa ya ilé rẹ̀ fún ìyanu abàmì pé àwọn èèyàn wọlé sí ẹ̀rẹ̀ ní 21 times bẹ́ẹ̀ ni ọlọ́run ó ní gbìngbìnìkì awúwo má ṣe kíni má ṣe gbé ọba tó oh my God ọba tó ń gba dọ̀bálẹ̀ ọba ọba tó ń gba dọ̀bálẹ̀ ọba ọba tó ń gba dọ̀bálẹ̀ ọba Joshua ṣe dáńsà kìrẹ́ oh my God ta ló ṣe program yìí God bless you Mama Fúnmiláyọ̀ wọ́n ní abánimúlẹ̀ má dání covenant keeping God ọ̀rọ̀ yẹn máa yé ìyá yẹn dáadáa you have a lot of friends guess what they betrayed you the most when you needed them ìgbà tó ń fọkàn tán wọn náà dá ọkùnlẹ̀ but our God will never betray you àfi táwọn God bá tún máa dà á lẹ́rìn sá ọlọ́run tá àjọ olódodo sí tó jọ olódodo sí wa ọlọ́run tá àjọ olóòótọ́ sí tó jọ olóòótọ́ sí wa ẹ jẹ́ ń gborí kí ọlọ́run lọ́wọ́ èèyàn mẹ́rin tó kù sá I don't know maybe you have a name that you can call God ta ló bá mi share program yìí àwọn tó ti share rẹ̀ ò tí ì tó nǹkan sá ẹ share rẹ̀ dáadáa sá bóyá olórúkọ kan God bless you my lovely sister Flourish okay wọ́n ní oh my God alágbádá oh my God agbadagburu hey God bless you you have said that name in your language I God bless you agbadagburu if I'm not mistaken that should be an Edo language Urobo language abi agbadagburu
ovary, oh my God, má jẹ́ ṣe òyìnbó sọ, má jẹ́ lọ ṣe èdè yẹn pé ọ̀gẹ̀nẹ̀rọ̀dò, ọ̀gẹ̀nẹ̀rẹ̀dò, ayaya, oh my God, I'm sorry for the pronunciation, but I know God that understand every languages. Oh my God, bó o bá sọ Yorùbá ó gbọ́, ó sọ Hausa sí ó gbọ́, ó sọ Yíbò sí, oh my God, tó o bá tún wá wò pé no China ni mo fẹ́ sọ sí, God understand what you are talking about. The God that understand all languages is the living, the omnipotent, oh my God, the omnipresent God. Ọlọ́run tí ò yé padà. Oh my God, Ọlọ́run tó wà níbi gbogbo. Oh my God, oh my God, àìlè yí padà ni. Mo gbàdúrà ẹnìkan ṣàmì ìjìnlẹ̀ Ọlọ́run nínú ayé rẹ̀ dà. The miracle that will make you know that truly God exists. Tó o bá ṣàmì lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ẹ. God bless you. Mama Àríyọ̀ Ọ̀ṣímòdù, àwọn ní ògbéni níjà. Kẹ́rù ó tún bá oníjà. Oh my God, ògbéni kíni? Ògbéni níjà. Ẹ̀rù á tún bá oníjà pé náà kí ló dé? Ọ̀tọ̀ nìkan tá a béèrè, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń ṣe o. Ògbéni níjà, ẹ̀rù á tún máa bá ẹni tó ń gbè níjà pé náà kí ló ṣẹlẹ̀, mi ò tí ì ní kọ́ kù. Oh my God, ògbéni níjà, kẹ́rù á tún máa bá oníjà pé no ọba, oh my God, arúgbó ọjọ́ là ń pè mí. Okay, èèyàn méjì, fún mi lẹ́yìn, give me just two people that have a name that you can use in referencing God. You have a name that you call God in your own closet. Mi ò mọ̀ bóyá olórúkọ kan tó máa ń pe Ọlọ́run ní ìgbà tó o bá dá wà, ní ìgbà tó o bá ń gbàdúrà sí. Oh my God, God bless you mommy Mariam Ogunsoya, wọ́n ní the irresistible God. Hey, irresistible, I love that name. Mama Zainab kí ló dé ẹ̀yin nìkan ni wọ́n ní pé aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, ọ̀bángídì, ọba gbogbo ẹ̀dá. Mo gbàdúrà because you have given, oh my God, I love this name man. Mẹ́nu mọ́mí Elizabeth Abímbọ́lá wọ́n ní ọlọ́wọ́ gbọgbọrọ bẹ́ẹ̀ni oníyàrá àṣàṣì àyàyà oníyàrá àṣà. Mo ti ń gbọ́ orúkọ tí mi ò gbọ́ rí báyìí o, orúkọ tèmi mọ̀ ni mo dálẹ̀ kọ́ ẹ. Mo ti ń gbọ́ àwọn orúkọ àbàmì ọlọ́wọ́ gbọgbọrọ, oníyàrá àṣàṣì, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Oh my God, ògbénu Wúndí Aṣọlá, ògbénu Adélébọ̀ Ṣògo. Oh my God, ẹnìkan ṣe àmì nítorí o moríkì Olódùmarè, o kí Ọlọ́run lórúkọ tó ń jẹ́ ẹgbọ́mísà. Á dá fún yín màmá dáadáa, màmá Grace Odúkọ̀yà, wọ́n ní òyígíyigì ọba ńlá, òyígíyigì ọba ńlá sà. O kí Ọlọ́run lórúkọ tó ń jẹ́ sà, o pe Ọlọ́run lórúkọ rẹ̀. Tó o bá ṣàmì o máa dẹ̀ rí ọwọ́ Ọlọ́run yẹn sà. Okay, ẹgbọ́n mi, the Bible says, if I be lifted up, I will draw men closer to me. Oh my God. Ẹ wo nǹkan tí màmá yìí tún pé gbìngbìnìkì, awo má ṣe é gbé. Màmá Fúnmiláyọ̀ wọ́n ní ìrànlọ́wọ́ aláìlénìyàn. Helper of the helpless. Ìrànlọ́wọ́ aláìlénìyàn. Helper of the helpless. Because you have called God in His name. I pray, I love that name, helper of the helpless. You are helpless now. I pray within now and Wednesday, that before our mountain trip will start, I pray God will help you in that situation where you needed Him in the mighty name of Jesus. Ibi tó ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, àmì ni kí wọ́n ṣe màmá yìí lórúkọ Jésù, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Mr. Ọlásùnkànmí wọ́n láwọn náà wà ń bẹ̀ o. Obìnrin nìkan ló kàn kí Ọlọ́run látàárọ̀, nítorí mo máa ń lẹ́kẹ̀ àwọn màmá ṣọ́ọ̀ṣì wa. Bẹ́ẹ̀ni, torí àwọn màmá máa ń túraká, àwọn ọkùnrin le jù, à ń tètè yí Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Mr. Ọlásùnkànmí ti dé, wọ́n ní pé no, ẹ̀yin obìnrin ò lè ṣáàṣì wa o. Bẹ́ẹ̀ni, ẹ wo nǹkan tí bàbá yẹn sọ, wọ́n ní Jésù yìí mà tóbi yéye o. Èkìtì kú ni wọ́n. Bẹ́ẹ̀ni, Èkìtì náà fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, wọ́n ní Jésù yìí mà ṣe kí ni sà? Ó mọ̀ tóbi yéye o. Ìrora mi lẹ́gbẹ̀ẹ́, ìrora jíjó ìgbàlà, ìjó Jésù rè mí yéye, ìmọ̀ba mi ayọ̀. Mo gbàdúrà ẹni tó ṣe àmì, ó yin Ọlọ́run sà. Àdàbí tí ìbá ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ó ní where men praise me, if I be lifted up, I will draw men closer to me. I prophesy, because you have referenced God tonight, because you have blessed the name of the Lord tonight. As you type amen wherever you are watching me from, you will see the hand of the Lord in the name of Jesus Christ. Mo ní o máa rí ọwọ́ Ọlọ́run.
obìnrin yẹn ṣe àmì ó máa rọ́wọ́ Ọlọ́run lọ́nà tó o gbà rírí ṣàmì ó máa rí ọwọ́ Ọlọ́run kí a tó ríjọ Wednesday ni o má fi ṣeré lórúkọ Jésù bàbá màmá o máa rí ọwọ́ Ọlọ́run ọba fúnni má sì règún bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sì règún onídúró mi ẹ ṣeun o bẹ́ẹ̀ ni ó ní ọba fúnni má sì règún ẹjá mo gbàdúrà gbogbo àwa tá a ti yin Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn tá a wà lọ́nà tá a ti koríki Ọlọ́run àtẹ̀yìn tẹ́ ò tí kì àtiwọ́ tó ń kì nínú ilé rẹ̀ tó ń sọ̀rọ̀ ẹwà rẹ̀ mo gbàdúrà kó tó tọ́jọ́ Wednesday ṣàmì ó máa rọ́wọ́ Ọlọ́run mo ní lórúkọ Jésù ó máa rí ọwọ́ Ọlọ́run ó ní ẹ̀yin ọba ògo ó ní Ọlọ́run yìn fún iṣẹ́ ìyanu tí ó ti fi hàn ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà kí gbogbo ìjù bá tẹ̀ wò ojú rẹ̀ kí gbogbo jọba lárẹ̀ báyé tí yín lọ ìṣẹ̀rẹ̀ yóò máa yìn ìṣẹ̀rẹ̀ yóò máa yìn fi ìbùkún fún Olúwa ọkàn mi gbogbo ayé gbé Jésù ga áńgẹ́lẹ́ wólẹ̀ fún áńgẹ́lẹ́ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àlọ́ba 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 ṣe lọ́ba àwọn ọba èmi wo mo wò èmi wo mo wò ìwọ tó o bá mọrin yẹn jọjá àjọ kọrin yẹn Olúwa sọ pé kó pé méje èmi wo mo wò yíká mo rí pọpẹ yẹ bàbá ìkẹrin rèé láti inú oyún títí dọmọwọ́ o dádì ìgbà mo wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà pé ikú ò pa mí Joshua mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ ká gbáyé bàbá ó ṣọ́ mi oore rẹ̀ yìí ó làkàwé láti rákòrò títí dọmọ irinṣẹ́ ó ṣọ́ mi o títí mo fi wá dàgbàlagbà ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi mo wá rí i pé ó ga o púpọ̀ ìgbà tí mo rò ó dádì iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa a rí i pé ó ga a rí i pé ó ga a rí i pé ó ga bàbá ìgbà tí a rò ó iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa a rí i pé ó ga dádì a rí i pé ó ga a rí i pé ó ga púpọ̀ orí ìkarùn rèé yá pé orí ìkarùn yin ọba ẹ̀yin lẹ́ṣẹ̀ yìí ìyá yẹn sọ̀rọ̀ lóhùn òkè sà ẹ̀yin lẹ́ṣẹ̀ yìí o dádì ayérayé Ọlọ́run ìyanu ni ẹ̀yin lẹ́ṣẹ̀ yìí o èkú èmẹ́ o èkú èmẹ́. Hell, you are the living God. Oh, Daddy, is there no one like you? See how you bless my life. Hell, see how you redeem my life. Hell, see how you preserve our life. Daddy, you are the living God. Oh, hell, is there no one like you? Ba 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 oh, Daddy. Bàbá àgbà o torí pé kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ bàbá o bàbá àgbà bàbá àràkọrin kan ó ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú ọ̀pọ̀ ìjì ló jà dádì ìjì ayé ò gbé mi lọ o mo wà nínú ilé ò lé mi mo dúpẹ́ o
mo wà lójú ọ̀nà o ọ̀nà mi ò bàbá lágbára olúwa ẹ ṣé o alágbára ẹ ṣé olúwa ẹ ṣé o alágbára ẹ ṣé o olúwa ẹ ṣé o alágbára ẹ má ṣé o ẹ ṣé o bàbá tẹ́ ẹ dá mi sí bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ báwo ló ṣe ṣe náà from January 1 January, February, March, April, May. Today is the third Sunday in the month of May. April, May 16th. How did you go about it? If not for the mercy of God. Sir, we are not better off than those that are dead. But let me tell you, the Bible says, if the Lord did not preserve the land, the watchman waketh up in vain. If the Lord did not build the house, the builder they build in vain. Anu lori gba sa. Bàbá mi ojú adé kan nìyẹn. Wọ́n ní àánú mo rí gbà o. Mi ò lóhùn ìṣògo. Mi ò máa dúrà gbígbà nípa tàwẹ̀ mo ya ọ̀lẹ. Ìwà mímọ́ mi kò gbé ìwọ̀n. Àmọ́ o síbẹ̀síbẹ̀ ẹ kọjú sí mi ẹ ṣe mí lóore. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán. Dádì àmọ́ o síbẹ̀síbẹ̀ n ó ṣe wọn tí mo lè ṣe. Bàbá aláàánú mi o ẹ má ṣe o bàbá. Mo gbàdúrà ẹni tó ṣàmì ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Oh my God. Obìnrin ẹ fi tara ṣàmì sà ṣe àmì táìpù àmì kẹrù kó bá ẹni tó fẹ́ táìpù àmì lẹ́yìn rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Share ọ̀rọ̀ yìí share program yìí á dẹ̀ da fún ẹ̀yin tẹ́ ń bá mi share rẹ̀ àtẹ̀yin tẹ́ tún máa share rẹ̀ lórúkọ Jésù ẹnu ọpẹ́ yín ò ní kan. Oh my God, ṣàmì ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tí ń gba omijé ìbànújẹ́ lójú èèyàn nítorí o dúpẹ́ lónìí àtẹ̀mí àti ẹ̀yin kò ní ṣẹlẹ̀ nínú ilé wa. Oh my God, ta ló ní ọ̀rọ̀ yẹn ṣí ẹ̀rẹ̀ dáadáa o ṣí ẹ̀rẹ̀ 21 times. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tí ń gba omijé kíkorò lójú ènìyàn nítorí oyin Ọlọ́run sà nítorí oyin Ọlọ́run mà ó kọrin ọpẹ́ sí ó gbé orúkọ rẹ̀ ga ṣàmì nínú ilé rẹ nínú ilé mi kò ní ṣẹlẹ̀. Oh my God, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀. Mo ní kò ní ṣẹlẹ̀. Mo gbàdúrà ayọ̀ ọpẹ́ máa yọ fún ẹ o. Bó ṣe lè wù kí ọ̀tá gbọ́ bó ṣe wù kó gún tó di tó má délẹ̀ ìlérí mi ṣí àmì bó ṣe lè wù kí ọ̀tá gbógun tẹ́ ṣàmì dáadáa ayọ̀ ọpẹ́ máa yọ fún ọ. Ẹ̀ṣẹ̀ gbogbo olùgbàlà dáríjì wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé lórí ìtẹ́ ń wò mí àtàwọn tó máa padà wò lórúkọ Jésù ìdádúró Ọlọ́run ṣẹ nínú ayé rẹ. Ẹ jẹ́ àjọ sáré lọ bí ọ̀rọ̀ Ọlọ́run. Oh my God, ẹ jẹ́ lọ gbàdúrà bẹ́ẹ̀ bí borí ogun ìdádúró sọ pé màá borí ìdádúró. Type that word, I will overcome stagnancy. Oh my God, I want you to type it, speak that word, prophesy it into your life that I will overcome the battle of stagnancy. Sọ pé ìdádúró máa dágbére fún mi. Stagnancy will get deep behind me. I will overcome stagnancy. Bẹ́ẹ̀ni, gbọ́rọ̀ yẹn dáadáa. Bẹ́ẹ̀ni, according to the book of Deuteronomy chapter number 1, I will just read and we go into prayers immediately. Deuteronomy chapter 1. Don't forget, ìpàdé orí òkè tó máa bẹ̀rẹ̀ níjọ́ Wednesday. Olúwa ní kí gbogbo èèyàn lára ìgò yín kan. Ẹ má fi ṣeré, ẹ lọ rà sà. Arúgbó ọjọ́ fẹ́ ṣe ìyanu. Ẹ̀yin kan ti ní ìrírí ìkorò. Olúwa ní ìkorò rẹ fẹ́ kúrò. Adùn fẹ́ rọ́pò sà. Kọ́ ọ̀rọ̀ yẹn dáadáa á dá fún màmá yìí. I will overcome stagnancy. Stagnancy, you have no place in my life anymore. Mo máa borí ìdádúró bẹ́ẹ̀ ni. According to Deuteronomy chapter 1, verse 6 to 8, kí ló sọ? Only the Lord our God spake unto us in Horeb, saying, Yea, I've dwelt long enough on this mount. Ó ti ṣe kí ni sà? Ó ti pẹ́ jù lórí òkè yẹn. Mọ́mì, ó ti pẹ́ jù nínú ìdádúró yẹn. Ó ti pẹ́ jù lórí òkè àṣetì. Mọ́mì, àìrọ́mọbí yẹn ti pẹ́ tó, ó ti pẹ́ tó nínú ayé rẹ̀. Oh my God, àìní promotion yẹn ó ti ṣe kí ni? Ó ti pẹ́ tó nínú ayé rẹ̀. Àìrọ́nà lọ yẹn ti pẹ́ tó nínú ayé rẹ̀. Oh my God, àìṣeyọrí yẹn ọjọ́ wo ló fẹ́ ṣe? Àìtí ìjẹun ọmọ yẹn ti pẹ́ tó nínú ayé rẹ̀. Sọ pé gbọ́, mo máa kúrò ayé mi jáde níbi tí mo wà. Sọ táìpù ọ̀rọ̀ yẹn bàbá yìí. Á dá fún ọba mi ṣí ẹ̀rẹ̀ dáadáa. Sọ pé ayé mi jáde lójú kan.
my life come out of stagnancy. Then say my life come out of stagnancy. Ayé mi jáde kúrò lójú kan. Type ọ̀rọ̀ yẹn pé ayé mi jáde kúrò, ayé ọmọ mi jáde kúrò lójú kan. Listen to that word again. According to that Deuteronomy chapter 1 from verse 6, it said, and the Lord our God spake unto us in Horeb, saying, ye have dwelt long enough in this mount. Ẹ ti pẹ́ jù lórí òkè yẹn ọ̀gá. Daddy, ìjọ wo ló fẹ́ ṣe dà kí ìyàwó ṣe máa bọ̀ ẹ́? Mommy, ìjọ wo ló fẹ́ dúró de daddy dà lórí nǹkan 500 naira tó fẹ́ ṣe? Oh my, sir, ẹbí tí ń fojú ẹ̀gàn wẹ̀. The family are already making you. They are already saying all sorts of names unto you. But guess what? I bring you a good news tonight. Wherever it's every covenant of stagnancy I put you, tonight, God is bringing you out in the mighty name of Jesus Christ. Ẹ pín ọ̀rọ̀ yẹn sà. Ẹ gbọ́, verse 7. Son you, and keep your journey and go to the mount of Amorite and unto all the places nigh thereunto, in the plain, in the hill, and in the vale, and in the south, and by the sea side, to the land of Canaanite, unto the Lebanon, unto the great river, the river of Euphrates. Behold, I have set a land before thee. Go in and possess the land which the Lord sworn unto your father Abraham, Isaac, and Jacob, to give unto them and to their seed after them. We are the inheritance of those Jacob, Isaac, and Abraham. Oh, listen to that verse 8. I want to walk upon that. Stagnancy is terminated. Hear that verse 8. It said, behold, I have set thee a land, but I have set a land before you. Go and possess the land. Hey, ó ṣe kíni wo Yorùbá ìsọ? Ó ní wo, mo ti fi ilẹ̀ náà síwájú yín. Ẹ wò, ẹ lọ kí ẹ sì gba ilẹ̀ náà tí Olúwa fi búra fún àwọn bàbá yín. Ẹ lọ kí ẹ sì gbà. Kò sọ pé ẹ lọ, kò sọ pé mo bẹ̀ yín ẹ lọ, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á lọ bẹ̀ wọ́n ká lọ gbà. Go, I have set a land before thee. He said, go and possess. It's not a request, it's a command tone. Kì í ṣe ẹ̀bẹ̀, kò ní pé jọ̀ọ́ lọ gbà, kò sọ pé jọ̀ọ́ lọ gbà, kò sọ pé mò ń rò bóyá kó lọ gbà. It is a command tone that, hello, I have set a land before thee. What are you waiting for? Go and possess that land. I want you to speak that word. I am possessing my possession. Speak, mo máa gba ohun ìní mi. Ẹ gbọ́ náà, ohun ìní ni. The Lord said, I have given it unto thy father, and not to thy father alone. I have given it to thy father and the children. Their seed must possess their land. We are the seed of Jacob. We are the seed of Isaac. We are the seed of Abraham. What are you now waiting for if your life is not moving forward? When the Lord has said, hello, my child, I have set the land before thee, go and possess the land. It's the word of God. Only logba said, oh God, oh my God, logba, ọmọ yẹn logba. Àṣeyọrí yẹn logba. Níbi tí ilẹ̀ yẹn wà sà. When you get to the land, a lot of fruit is there. Ibẹ̀ lọmọ bíbí wà. Ibẹ̀ làṣeyọrí wà. Ibẹ̀ lẹ̀mí gígùn wà. Ibẹ̀ ni ìlú òyìnbó wà sà. Ibẹ̀ ni promotion wà. Ibẹ̀ ni àlàáfíà wà. Mo gbàdúrà. Ohun èrè tí ọ̀tá ti fi ń dùn ẹ́. Every good thing that the enemy have taken away from your hand, because you are watching me tonight and you are able to share this program, I prophesy in double fold to Obashame, God restore it in the name of Jesus Christ. Listen to me very well. I say in double fold. Being ọba yáwó ní microfinance, to ọba yáwó ní bank, there must be an interest. The enemy have taken something from you. They must not return that one alone. There must be an interest rate upon what they have taken. Tó bá jẹ́ ọmọ mẹ́ta ló yẹ kó o bí, nítorí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀wọ̀n òjò tètè bímọ. Ọlọ́run gbọ́dọ̀ fi mẹ́fà rọ́pò. Oh my God. Ẹ gbọ́ mi sà. Anna was barren for so many years. But guess what? When the Lord restored that barrenness, when the Lord take away barrenness from her, the Lord gave her 7 children. Esa, go and look the life of Job. When the enemy took everything he had, but when the Lord visited him as he has commanded, the Lord said, the Lord restored everything to him in double fold. Esa mi ò fẹ́ kọ́ lọ́run dá nǹkan tí ayé gbà lọ́wọ́ rẹ nìkan padà pẹ̀lú èlé ni. Àwọn Yorùbá máa pè ní èlé. That means with an interest. Ohun tí ayé ti gbà lọ́wọ́ rẹ,
ohun rere tí o ti ń sunkún rẹ̀ tí òkùnkùn fi ipá gbà lọ́wọ́ rẹ̀, the good thing that you cannot surrender wholeheartedly, that the enemy forcefully taken away from you in your dream or physically, because you are watching me tonight. I prophesy by the oil of grace, by the power in the name that is above every other name, which is the name of Jesus. Tó o bá ṣàmì ní ìlọ́po méje in sevenfold, by the power in the name of Jesus, God is restoring tonight in the name of Jesus Christ. Let me tell you, signs of stagnation. This is where we are going to be working on from Wednesday to Friday by God's grace at the mountain. Olúwa ní pé go and pray. I want to break the chains of stagnancy in the life of people. How are you going to know that you are stagnated? Number one, you become a subject of mockery. Signs of stagnation. When you see this sign, hello, there's no two way about it. You are already being stagnated. When you see this number one sign, when you become a subject of mockery, when you become a subject of ridicule, where you are supposed to be valued, when they say, hello, there's mockery, there's stagnation in your life. According to 1 Samuel chapter number 1 from verse 1 to 20, you read down, the Bible talked about that woman. The Bible said Penina will make a mockery of Anna because she was childless. Because she was what? She was childless. And people say, because she became a subject of ridicule. She became a subject of mockery. I'm sorry, because of our time, I prophesy. Every battle that will make you a subject of shame, a subject of mockery, a subject of disgrace, because you are shouting amen, I prophesy tonight that battle is terminated off your life in the name of Jesus Christ. Number two, how are you going to know that you are the signs of stagnation? When you see this number second time. Number two, labor without result. Ó kàn ṣiṣẹ́ ni kò sí èrè. Oh my God. Ó wà ń lo òyìnbó kò dá nǹkan rere ṣe. Oh my God. Ó lọ léèwé kò ríṣẹ́ fi ṣe. Mo rí èèyàn kan, I was praying for that man. He said, Daddy, I graduated 1990. Mo ní kí ni 1990 bóyá primary làwa ṣì wà ńgbà yẹn. Mo ní he graduated 1990. Ó dẹ̀ ríṣẹ́ ní 2017. Wasted years. Labour. Ó kàwé, wọ́n jẹ́ ó kàwé ṣùgbọ́n ayé dá dúró pé náà ìwọ ó wọ́yọ̀ rí nǹkan kan jáde ń bẹ̀ nílé yín ta ló ń fìwé jẹun. Ẹ̀sà mọ́mì ìwọ náà lọ wo you struggled to make ends meet, but at the end of the month, instead of you being a creditor, you are still a debtor. Oh my God. Oh my God. Listen very well. Listen to me. Labor without result. You struggle, you leave home at as early as 5 a.m., you get home around 10 p.m. at night. But at the end of the month, instead of you to be a creditor, you are still a debtor. Reason being, you collect 50,000 at the end of the month and you already owe a debt of 75,000 naira. Talk about your 50,000, èló ló kù, o rí pé o tún padà jẹ gbèsè. Ìjọ wo ló dẹ̀ fẹ́ bọ́ nínú ẹ̀ inú ẹ̀ ó dẹ̀ dá mi lójú ó lè kó gbogbo 50,000 lẹ̀ nítorí ó sì máa wọ mọ́tò wàá jẹun nínú ẹ̀ ó rí pé gbèsè ti ń pọ̀ ogun iṣẹ́ la rí kò ṣeré. Every battle that allow you to work and yet nothing good is coming out of your life, that make you struggle and struggle and struggle and yet you are still stagnated. Mo kéde rẹ̀ tó o bá ṣe àmì, it is happening to me right now. Labor without good result. By the power in the name of Jesus, àmì ni kí wọ́n ṣe àmì ìkankan dẹ̀ máa jábọ́ lára rẹ̀ sà. Ohun tí ayé gbé pamọ́ sí ẹ lára tó ń jẹ́ o máa ṣe wàhálà tí ò jẹ́ kó o rèrè wàhálà rẹ̀ àṣẹ rẹ̀. Àmì ni kò ṣe pẹ̀lú ìtara àmì mẹ́ta fáyà mẹ́ta lórúkọ Jésù iná Olúwa gbé jáde àmì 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 fire fire fire. Number 3, time will be wasted. Wọ́n á dẹ̀ fi àkókò ṣòfò mọ́ èèyàn lọ́wọ́. Time will be wasted. Ẹni ó yẹ kó ti dáwọ́ ọmọ bíbí dúró kò tí ì rọ́mọ bí, ẹni tó yẹ kó ti lọ́kọ ètì lọ́kọ, ẹni tó yẹ kó ti káwọn ọmọ ti máa fún lóúnjẹ òun ló yìí tún fáwọn ọmọ lówó. Oh my God. Wọ́n á waste ọjọ́ orí, wọ́n á waste àkókò. Oh my God. Ẹnìkan ṣàmì agbára tó ń sún àṣeyọrí rẹ̀ àárọ̀ dọ́jú alẹ́. Mo lè má lọ pé àdúrà púpọ̀ lórí, ó lè jẹ́ àdúrà méjì péré ni màá pè, ṣùgbọ́n mo ti ń sọ̀rọ̀ àṣẹjáde báyìí. Gbogbo agbára tó ń sún àṣeyọrí àárọ̀ rẹ tó sún sí ọjọ́ alẹ́,
Every power that says, leave her alone, leave him alone, he or she is never going to make it on time. We will make sure what she's supposed to achieve on time. We are going to let her achieve when she's already having gray hairs. Tó bá ṣàmì, that power tonight, they are destroyed by fire in the name of Jesus Christ. Agbára tó sún àṣeyọrí tó yẹ kó ṣe lójú ọjọ́. Ẹ̀sà, mo máa ń tako èwe kan ní church ọ̀dọ̀ mi. Àwọn òwe pé sígbà tá a dáṣọ tá a rà lẹ̀ fi wọ́ ó láwọn aṣọ burúkú kan tó o bá lọ da ní àkókò yìí wọ́n á lé ẹ dànù nígboro. Kò sígbà tá a dáṣọ tá a rà lẹ̀ fi wọ́ ó kéèyàn wá dédé ń sìn kó wá Thanksgiving Sunday kó wá máa bọ̀ kó wọ́ up nepa mọ̀ pé aṣọ up nepa gbogbo yín lẹ máa dà mọ̀ kó o ṣẹ̀ wá kó sap nepa wọ́n á wò pé ṣé ò sí bàbá yìí ṣé ò rẹ̀ yín àbòṣẹ̀ wá lọ kó sáwọn aṣọ oníhò tó ní òbí 700 lára tí ì ṣe àwọn aṣọ gbógbádùn tí ì ṣe foil lace àwọn aṣọ 1942 aṣọ àwọn Nnamdi Azikiwe ó wá ṣẹ̀ lọ kó sí aṣọ oníhò wọ́n á ní pé náà ṣé ò sí lára yín bàbá nǹkan ti ṣe yín. Ó láwọn ògo kan tó bá dé sà wọ́n á ní pé sorry these are expired glory kéèyàn ṣe wá gba rí ẹ̀sìn kó ní lọ ra Peugeot 504 kó wá ní pé no wẹ́rẹ́ lọ́lọ́run mi bá mi ṣe Peugeot 504 tí wọ́n ti lò ní ayé nígbà tí èèyàn bá ṣe kàwé tó tẹ́ pé mọ́tò 504 náà gbé fún wọn kó wá ṣe lọ́ra ní 2021 níbi tó ti ń lo àwọn baba ńlá Lexus Jeep tó ti ń lo Toyota tó gbádùn wàá ṣe wá gbé 504 dé pásítọ̀ náà tún ní pé mo gbàdúrà lórí mọ́tò yìí pé kò ní yọ ẹ́ lẹ́nu kí ló máa padà yọ lẹ́nu nǹkan tó máa padà gbẹ̀mí ẹ̀ ló rà bẹ́ẹ̀ni torí ogun ayọnilẹ́nu ní ogun ìdílé wọn máa gbélé lọ́wọ́ wọn á ní pé no a mọ̀ pé ó fẹ́ lo mọ́tò àbí ẹ fílẹ̀ ẹjọ́ lo mọ́tò ẹjẹ́ a lọ gbé mọ́tò tó ń lo contact set ẹjọ́ ọdún wo náà ti lo mọ́tò contact set gbẹ̀yìn bẹ́ẹ̀ni wọ́n wá mẹkáníìkì òní náà wọ́n ò ṣe é nígbà tó bá máa fi yá ìwọ fúnra ẹni wà lọ pé àwọn búṣà kọ́ wá padà rà lọ́wọ́ rẹ̀ mo gbàdúrà ogun tó ń fi ọjọ́ orí àti àyànmọ́ rẹ̀ ṣòfò every battle that is wasting your time and destiny tó o bá ṣàmì tonight that battle is terminated in the name of Jesus Christ. Hey, look at this number 4. This number 4 is very, very powerful. Number 4, listen, for you to know that you have been stagnated, they will allow you to have idea but no accomplishments. Idea without what? Without accomplishment. Ó ní idea tí n bá dẹ̀ ṣe báyìí tí n bá rí 500,000 tí n bá kójọ tí n bá sáré kó lórí business yìí mo mọ business I know that business very well with 500,000 I am very, very sure within the space of 3-4 months I must be boasting of nothing less than 1.5 million. They will allow them to have an idea but nothing is going to come out of it. Ìwọ náà look at it in the beginning of this year you have this is my new year resolution this is what I want to do this year nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀ ẹ̀ṣà láti ìgbà tó ti lérò rẹ̀ ṣé wọ́n jẹ́ ó ṣeé ṣe mo gbàdúrà ogun tó jẹ́ kó máa ní èrò rere ṣùgbọ́n tó ní pé èrò rere rẹ̀ ò ní ṣẹ èmi ò mẹ́ni tó ní ọ̀rọ̀ yìí ẹ wo bó ti máa ṣe àmì á dáa fún ẹ bó ṣe fẹ́ ṣe àmì yìí o ṣe àmì dáadáa May láti tún wà yìí kó tó lajú pé oṣù yá tún ọdún yá tún wọ June odidi oṣù mẹ́fà ti tún lọ àwọn kan ti kọ́lé àwọn kan ti ra mọ́tò ogun tó ní wàá máa ní ìrírí wàá máa ní ìran rere every battle that want you to have good vision good idea but that says none of them will be accomplished. A ní ẹ jẹ́ kó ronú ilé tó fẹ́ kọ́ a máa jẹ́ kó ra lẹ̀ ni kò ní jẹ́ kó rówó kọ́ a tún padà ta a máa jẹ́ kó ta ọmọ nílé ìwé ṣùgbọ́n kò ní padà jèrè lórí àwọn yẹn torí àwọn àní jẹ́ káwọn ọmọ yẹn ríṣẹ́. Every power that allow you to have good ideas but that says your idea will never become a reality tó o bá ṣàmì tó o type àmì lórúkọ Jésù agbára yẹn lànà sọnù. Oh my God, ọjọ́ ti lọ kí ni nǹkan ìkarùn-ún I will stop there. Ohun karùn-ún rèé. They will silence you where you are supposed to speak. Where you are stagnated, where you are supposed to speak, they will put a shut up. Kí ló fẹ́ sọ? Ṣé irú rẹ̀ là ń wá ni? Oh my God. Nítorí pé there is stagnancy in their life. Mo máa ń sọ yẹn dáadáa online bí wà pastor wa kan one of our pastor then kò tí ì marry. This man is vibrant in the word of God. Oh my God. Thomas Ogbonyo vibrant is vibrant in the word of God. It knows the Bible from head to toe. But guess what? They wanted to do a marriage seminar.
for ministers of God, for everybody in church, àwọn tó ti marry, wọ́n wá ní pé no, ẹ jẹ́ àpè Pastor Fẹ́mi kó wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí ìgbéyàwó. Alàgbà kan dàn sà, ẹ jọ sà, Pastor Fẹ́mi tẹ́ ẹ fẹ́ pè ṣọ́ ti marry, wọ́n ní ẹ ti marry, wọ́n ní idea wo ló fẹ́ ní. Pastor Fẹ́mi dẹ̀ ti wọ 42 gbà yẹn. Wọ́n ní pé idea wo ló ní fẹ́ ní, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀, tó bá ní pé ọkọ àti ìyàwó jà, tó bá ní ìyàwó bú ọkọ, kí ló fẹ́ sọ, kò lè experience ẹ má pé ẹ dá lẹ́nu kọ́, ẹ já lọ wẹ́ni tó ti lè experience. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí wọ́n ṣe pé nìyẹn, nítorí there is a battle in his life that is silencing him where he is supposed to speak. Àwọn ogun kan wà á máa pààyàn lẹ́nu mọ́ níbi tó yẹ kó ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ogun yẹn ẹ̀sà ọmọ tí ò tí jọ ọmọ 35, ǹjẹ́ jẹ́ mọ̀ pé á dẹ̀ gbá bàbá 30 létí, á gbá bàbá 60 létí, bàbá 60 á tún máa sọ pé I'm sorry, ẹ má gbaṣẹ́ lọ́wọ́ mi, ẹ ṣàánú mi. Bàbá tó yẹ kó máa, oh my God, bàbá tó yẹ kó pàṣẹ ò lè pàṣẹ, nítorí pé ogun kan ti gbà ó ti pa lẹ́nu mọ́. Ẹnìkan gbàdúrà yìí, ẹ jẹ́ àjọgbà, ogun wo ló ń pa mí lẹ́nu mọ́ níbi tó yẹ kí n ti sọ̀rọ̀. Wàá máa pariwo fàyè mi sílẹ̀. Every battle that silenced me, a lady that is supposed to get married, that is supposed to be in a matrimonial home, that is not in a matrimonial home, sir. If that lady is not careful, someone will just say, "Esma, shut up now." Ẹni tí ò tó ló máa silence here. Shut up. Ẹni tí the first aspect, the person that will shut her up is going to be lesser than her age. Ẹni tó dẹ̀ shut her up ti bímọ méjì, sister ò tí bímọ kankan. Ó lè ti ẹni yẹn gan lè ti bímọ mẹ́ta kí sister bá ti bímọ, wọ́n ní shut up, you don't know anything ma. Ẹ jẹ́ gbẹ ogun tó ń pa ẹ mọ̀ àìlówó lọ́wọ́ á máa pààyàn lẹ́nu mọ́sà. Àbúrò á sọ̀rọ̀ ẹ̀gbọ́n ò ní lè dá sí. Káyà lè bá ṣáìdàbà. Ogun tó ń pa mí lẹ́nu mọ́ níbi tó yẹ kí n ti sọ̀rọ̀. Every battle that shuts my mouth where I am supposed to speak. What are you waiting for? Hear the voice of God. Go out of my life. Ogun tó ń pa mí lẹ́nu mọ́ níbi tó yẹ kí n ti sọ̀rọ̀. Oh my God, jáde nínú ayé mi. Wàá máa fi tára sọ̀rọ̀ yẹn màmá yìí. Ogun tó ń pa mí lẹ́nu mọ́ níbi tó yẹ kí n ti sọ̀rọ̀. Every battle that silence me where I am supposed to speak. Oh my God. Àwọn ẹgbẹ́ rẹ̀ á máa sọ̀rọ̀, á máa ogun ẹṣẹ́ á máa sọ nígbà tí yìí ní kọ̀ọ̀kan tí máa sọ. Oh my God. Olúwa finá jó láyè mi. Finá gbé jáde láyè mi. Finá gbé jáde láyè mi. Jésù Olúwa wa. Mo gbàdúrà gbogbo ogun tó ń pa yín lẹ́nu mọ́ níbi tó yẹ ká ẹ ti sọ̀rọ̀. Àmì ni kẹ́yìn ṣe pẹ̀lú ìtara. Lórúkọ Jésù iná gbé ogun yẹn jáde láyè yín. How to break away from stagnancy. Number 1, accept Jesus as your personal Lord and Savior. That is the number 1 way. Àgbé ẹ̀ láìsí Jésù, crisis ni o. If your life is not in Christ, you are full of such a life will be filled with crisis. Accept, not in peripheral. Accept Jesus Christ as your personal Lord and Savior in total. Kì í ṣe pé mo gbà lé ni mo fi lẹ̀ lọ́la. Let Jesus be able to recognize you as a child. Fi ayé rẹ fún Jésù. Jẹ́ k'Ọlọ́run mọ̀ pé ọmọ Ọlọ́run ni ẹ sà. Oh my God. Mo máa sọ ọmọ àlè lẹ́ni tó bá fọwọ́ sí ju ilé bàbá rẹ̀. Ọmọ Ọlọ́run tí Ọlọ́run ò bá dámọ̀ is a bastard. Give your lives totally to God. Do the things that will please God. Hey, do the will of God. Do the things that will please God. Ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣe ohun tó máa múnú Ọlọ́run dùn. Oh my God. Mú ìbínú kúrò, mú ìjà kúrò nínú ayé rẹ. Mú òdì ní kí ọmọ Ọlọ́run tí ò ní kíyàn. Ẹ̀sà ọjọ́ kan bọ̀ wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ẹni tó lóò ní kí gan wọ́gàn ní lè dáhùn. No, I don't take shit. I don't take. Àkìtàn tí ò bá gba ẹ̀gbin kò lè kún. Ọmọ Ọlọ́run tí ò bá gba ìwọ̀sí kò lè ṣe rere sà. You must take insult. Because you are a child of God. You must take all sort of things because you have where you are going. Because of something, because of God, you need to forsake something. What has Christ taken away from you? Since you said you are a born again, I surrender my life to Christ. What has He taken away from your life? God, Jesus must take away some things. So there are some old characters, maybe drinking, womanizing, fornicating, adultery, anger, oh my God, malice. Because you have accepted Christ, you must forsake all these things. Hey, because you have accepted Him. Number 2, if you are going to break away, obey all His commandments. It is another thing for you to accept Christ. It is another thing to obey His commandments. Tó o bá ti ṣe kíni, tó o bá ti fayé rẹ fún Jésù, hello, tẹ̀lé àṣẹ rẹ̀ gbogbo. Ohun tó bá sọ fún yín ni o ṣe. Deuteronomy chapter 28 from verse 1 to 14. Deuteronomy 28 from verse 1 to 14. Ẹ lọ́wọ́ àṣẹ Olúwa ńbẹ̀. Lọ́wọ́ ẹni yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbóhùn Olúwa rẹ tó sì ń ṣe àṣẹ rẹ̀ gbogbo.
ẹ̀sà àìṣe àṣẹ ọlọ́run ló jẹ́ ká jìyà lónìí. àìṣe àṣẹ ọlọ́run ló kó gbogbo wa sínú ìyà tá à ń jẹ lónìí, ló kó wa sínú wàhálà tá a wà lórílẹ̀‐èdè yìí. ó dijọ́ tá a bá padà sí ọ̀dọ̀, tá a padà sí ẹsẹ̀ àgbélébú, Jésù ìwọ nìkan ló lè ṣe. That is when God is going to intervene. But àìṣe yẹn sà, babaláyà yìí wà ń bẹ̀. ó dijọ́ tá a bá gbàdúrà pé ọlọ́run jọ̀ọ́ wá gbà wá, mo fàyè àti fẹ́ mi fún ọ̀dọ̀ àgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù ọlọ́run. ẹ̀gá ó dìgbà tó o bá ṣe yẹn sà kí ọlọ́run tó dá sí ọ̀rọ̀ wa. ó dìgbà tá a bá ṣe yẹn lórílẹ̀‐èdè, either Nigeria, either America, mo fẹ́ mọ orí ìlú tó jẹ́ sà, ibi gbogbo tó bá wù kó jẹ́. ó dijọ́ tá a bá padà sí ẹsẹ̀ Jésù, kì í ṣe pé padà sẹ́sẹ̀ rẹ̀ nìkan, tó tún ṣe àṣẹ rẹ̀. ó dìgbà yìí ká tó bọ́ lọ́wọ́ ogun sà. kí ni nǹkan ìkẹta? That's where we stop tonight. màá dẹ̀ fún wa ládùúrà méjì. àwa pàdé lórí òkè lọ́jọ́ Wednesday lágbára Jésù Kristi. Number 3, be ready to pray and fast. There is no solution about, there is no two way about it. I used to tell people, hello, tó o bá fẹ́ pè mí, tó o bá lè gbàdúrà táwọn ìjọ tí lọ́lọ́ máa pè mí, I don't have any other thing that I'm going to give to you. àdúrà àti àwẹ̀ ní sà, ìyẹn nínú ọmọ àwọn à tọ́nà bá wá ní kó lọ ṣètọrẹ àánú fún ìránṣẹ́ Ọlọ́run àbí kó lọ ṣètọrẹ àánú fáwọn aláìní, ìyẹn by the way ni. But the paramount thing, the primary assignment is for you to pray and fast. You want to break away from stagnancy. o gbọ́dọ̀ lè fi ebi panu. Olúwa, irú ogun tó borí wọn lè mí rè kò gbọ́dọ̀ borí èmi. o fẹ́ bọ́ lọ́wọ́ ẹran tí àwọn ìran rẹ bá gbààwẹ̀ ọjọ́ mẹ́ta, o fẹ́ bọ́ lọ́wọ́ tí wọn ò bọ́, ìwọ gbọ́dọ̀ gba 21. àwọn kan níran ní wọn ń jẹun ọmọ ń bẹ̀, ìwọ wá fẹ́ jẹun ọmọ, o gbọ́dọ̀ fi bíríbírí kọ́ra sà. Olúwa, wọn ò jẹ́ kí ìyá wọn á jẹun ọmọ, wọn ò jẹ́ kí bàbá wọn jẹun ọmọ, èmi gbọ́dọ̀ jẹun ọmọ. wọn ń jẹ́ kó lo mọ́tò, wọn ń jẹ́ ó ṣàṣeyọrí létà àti jáde, wọn ń jẹ́ ó kọ́lé. Ọlọ́run aláàánú jùlọ, èmi fẹ́ kọ́ tèmi, mo fẹ́ lo mọ́tò. Olúwa gbà mí láàyè kí n kọ́. ẹ̀sà kì í ṣe nípa inú nìkan, àwẹ̀ gbọ́dọ̀ lọ sí. The Bible says these things cannot go, these things cannot happen except through prayer and fasting. àwọn nǹkan wọn yóò lè ṣẹlẹ̀ láìsí àwẹ̀ àti àdúrà. mo gbàdúrà gbogbo májẹ̀mú ìdádúró nínú ayé rẹ ṣe àmín lórúkọ Jésù. ó yá kó jáde láyà rẹ. Oh my God. Okay, don't forget to clothe the clothes. a máa kó aṣọ yẹn, bẹ́ẹ̀ ni aṣọ yẹn àti oyin yẹn la máa gbàdúrà sí nínú ìrìnàjò orí òkè yẹn. bẹ́ẹ̀ gbogbo èèyàn, aṣọ tó mọ̀ pé ò ní padà lò mọ́, ẹ lọ gẹ̀ẹ́tì ẹ̀ rẹ́dì sà. a máa gbàdúrà sí pẹ̀lú oyin yẹn nínú ìrìnàjò orí òkè ọjọ́ mẹ́ta yẹn tá a máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àgbàdúrà àkọ́kọ́ yìí, àdúrà méjì ni kí n dẹ̀ parí fún èní. àwa pàdé ní ọjọ́ Wednesday lágbára Ọlọ́run. ẹ sọ fún Ọlọ́run, ọfà tó pinnu pé mi ò ní fi irun dúdú ṣe rere, jáde láyé mi. ọfà tó pinnu pé mi ò ní fi irun dúdú ṣe rere, ayàyà arúgbó ọjọ́, ẹ lè jáde nínú ayé mi. I want you to pray that prayer very well. Every arrow that vow that I will never succeed with my black hair. mo mọ́ jọ gbàdúrà yẹn, tó o bá wò díẹ̀díẹ̀ irun funfun méjì mẹ́ta tí ń yọ nínú orí rẹ, o ò dẹ̀ tí ì ṣe nǹkan tó yẹ kó o ṣe. ẹ̀sà gbàdúrà yẹn. ọfà tó pinnu pé mi ò ní fi irun dúdú ṣe rere, iná Olúwa gbé jáde lára mi. ọfà tó pinnu pé mi ò ní fi irun dúdú ṣe rere, wàá máa pariwo gbọ́ ọ̀rọ̀ Olúwa jáde. aṣá àti kọ́ wípé every arrow that says I will never succeed with my black hair, go out of my life by fire. aṣá àti kọ́ wípé àyà yóò pa ẹ̀yin àlejò, ẹ ó fi ìbẹ̀rù bójó sájáde níbi kan náà fi yín. wàá máa pariwo ọfà tó ní mi ò ní fi irun dúdú ṣe rere, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi lórúkọ Jésù. iná Olúwa gbé jáde lára mi, iná Olúwa gbé jáde lára mi, iná Olúwa gbé jáde lára mi. arúgbó ọjọ́ fi iná gbé jáde lára mi lórúkọ Jésù. iná ẹ̀mí mímọ́ gbé jáde lára mi. Olúwa fi iná gbé jáde nínú ayé mi, fi iná gbé Jésù Olúwa wa. gbogbo ọfà tó náà ní fi irun dúdú ṣe rere, tó o bá ṣàmì lórúkọ Jésù, iná Olúwa lè jáde. ọfà tó ní ẹ filẹ̀ tó lóun ò ní gbà ẹ́ láàyè láti fi irun dúdú ṣe rere, tó ní ẹ filẹ̀ ó dọjú alẹ́ nì, ó ní oúnjẹ ògo ó dọjú alẹ́ kó o tó jẹ. oúnjẹ ògo wo lèèyàn ṣe fẹ́ jẹ nígbà tó ti wọ 65-70 tí gbogbo irun ti funfun tán. gbogbo ọfà tó ní pé ò ní fi irun dúdú ṣe rere, tó ní ó dọjú alẹ́ kó o tó bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí, àmì rẹ̀ dà lórúkọ Jésù nínú ayé rẹ̀. ọfà yẹn jáde, mo ní lórúkọ Jésù ọfà yẹn jáde.
ẹ jọ̀ọ́ ẹ já gbàdúrà kan tó kù yìí. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹni tó ń bá mi rẹ́rìn tó ń finú gbé mi ṣépè kí wọ́n tó ba nǹkan tó dáa jẹ́, Olúwa tì wọ́n síbojì. Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà yẹn o, èmi ò mẹ́ni ní o, fìtara sọ o, gbogbo ẹni tó ń bá mi rẹ́rìn tó ń finú gbé mi ṣépè, Olúwa kí wọ́n tó ba nǹkan tó dáa jẹ́ láyé mi, arúgbó ọjọ́ tì wọ́n síbojì. Gbogbo ẹni ń bá mi rẹ́rìn ẹni ẹ fílẹ̀ àníjọ́ mọ̀ ẹ jẹ́ mú rẹ́gẹ́ bí ọ̀rẹ́. Oh my God, èmi mi níyà rẹ̀ ìmọ̀ rẹ́rìn sí yín dẹ̀ mọ́ bá ti rẹ̀ jẹ́, ṣe bí èmi bàbá rẹ̀ ìmọ̀ rẹ́rìn sí yín dẹ̀ mọ́ bá ti rẹ̀ jẹ́. And the elder sister, I will laugh with her, I will joke with her, I will play with her, but I will make sure I destroy her life. I render her life useless. I want you to pray, Lord, the number of people that is laughing with me and they are placing a curse within themselves against my life, before they spoil something good, oh Lord, send them to their early grave. Gbogbo ẹni tó bá mi rẹ́ni tó finú gbé mi ṣépè, kó tó ba nǹkan tó dáa jẹ́ láyé mi, kó tó ba nǹkan tó dáa jẹ́ nínú ilé mi, Olúwa tì wọ́n síbojì. Arúgbó ọjọ́ bá mi tì wọ́n síbojì. Those that are laughing with me and they are cursing me behind and they are working against my life, oh Lord, send them to their grave. Ẹ rán wọn síbojì, ẹ rán wọn síbojì. Whosoever, man or woman, siblings or anybody, whosoever they may be, that is laughing with me and they are placing a curse upon me behind and they are working against my glorious destiny, what are they waiting for? Lord, send them to their grave. Olúwa rán wọn síbojì. Olúwa gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Mo gbàdúrà. Àṣẹ Olúwa ni mo rán jáde. Gbogbo ẹni bá rẹ́rìn sà tí ń finú gbé ọ ṣépè tó lóun ní ṣe rere kó tó ba nǹkan tó dáa jẹ́ nínú ayé mi àti ẹ, ṣé àmì tó le lórúkọ Jésù, àrá pa wọ́n. Mo ní ọ̀run kéde ikú wọn sà. Mo ní ọ̀run kéde ikú wọn o. Lórúkọ Jésù, ọ̀run kéde ikú wọn. Whosoever, man or woman, sibling, I don't know how they are close to you, that is laughing with you, but they don't want your progress. They are eating your meal, they are drinking your water, they are spending out of your money, but yet they don't want your success. Because you are watching me tonight and you shout the loudest statement, tonight I prophesy, God will send them to their grave. I say God will send them to their grave. Mo ní Ọlọ́run máa rán wọn síbojì. Ayé rẹ kó gba ìtura. Mọ̀mọ́ Ṣàmí, ayé rẹ kó gba ìtura. Ọ̀sẹ̀ yìí máa sọ ẹ́ sí ìyanu. Àṣẹrẹ́ o, ọ̀sẹ̀ yìí máa sọ ẹ́ sí ìyanu. This week will favour you. Àmín ni kò ṣe, this week will favour you. Mommy say better amen, this week will favour you. Ọ̀sẹ̀ yìí máa sọ ẹ́ sí ìyanu, ó máa rójú rere gbà. Lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn, àtẹ̀mí àti èèyàn yìí, lórúkọ Jésù, a máa rí ojú rere. Mọ̀nà a máa rójú rere o, ojú òdẹ ní tiẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, daddy. God bless you, man. A kú àdúrà. Ìfilọ̀ kékeré, let us get prepared. I remember your humble prophet, Prophet Joshua Oni. My prayer number remains the same, 08039 462147. If today is your first time of watching me, I appreciate you. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tí ń wò wá lórúkọ Jésù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń wò wá náà, ayé yín máa ra àánú gbà. Ojú òde ní tiyín. So get yourself prepared for the mountain prayer on Wednesday by God's grace. On Wednesday by God's grace. That's going to be 19, 20, 21. 19, 20, 21. 19, 20, 20. And these are the two things we are going to get ready. Get a clothes that you are never going to wear again. Ọlọ́run gbọ́dọ̀ bọ́ aṣọ ìkorò, aṣọ ẹ̀gàn kúrò lára rẹ̀. Number 2, it might be a small one, a small bottle of honey. Get it. Ìgò yín kékeré, ìkorò rẹ̀ gbọ́dọ̀ jáde. Bitterness must leave your life. Sweetness must come in. Adùn gbọ́dọ̀ wọnú ayé rẹ̀. So, what am I talking about? Number 1, get a clothes you are not going to wear again. And number 2, get a bottle of honey. We are going to pray together on it at the mountain. And the mountain prayer should be 6:30 a.m. and since 3 or 4 p.m. I have sent the flyers out. Is already in the flyer I sent out on WhatsApp. Check my WhatsApp. Check the flyer I sent out on WhatsApp. Àwọn èèyàn mi kankan wọn kì í sábà check
n bá send message sí wọn lórí WhatsApp ẹ̀ wọ́n sábà check ẹ̀ dáadáa bẹ́ẹ̀ni. So check my flyer, the flyer I sent on WhatsApp. It should be 6:30 a.m. and it's either 4 p.m. or 5 p.m. in the evening. But I'm not sure the 6:30 a.m. will be possible on Wednesday because we will be on our way then. So whichever way, if we are unable to come by 6:30 a.m. on Wednesday, definitely in the evening section we will be available. God bless you, sir. God bless you, man. If the Lord is now placing it in your heart to bless the ministry or to help the mountain journey, mountain trip, you can contact me on that line. It's 08039462147. It's 08039462147. So tọ́nà bá fi nǹkan sí lọ́kàn pé bàbá, daddy sir, prophet sir, pastor sir, brother Joshua sir, a fẹ́ ràn yín lọ́wọ́ nípa ìrìn àjò orí òkè yẹn. Send account number yín, má bínú kó kéré, 1,000 lání, 2 naira lání, 3 naira lání. You can contact me on my prayer line and every necessary details will be given to you. So don't forget, Wednesday, by God's grace, prayer at the mountain. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ máa lójútùú, àdèmá ra ànúgbà. Oorun tá a fẹ́ lọ sùn lóru èní, lórúkọ Jésù, oorun ìṣẹ́gun ló máa jẹ́. Wọ́n ò ní pè mí pé o ti kú, wọ́n ò ní pè yín pé mi ò ti kú. Wọ́n ò ní pè ẹ ò ní pè mí fún ìbànújẹ́, wọ́n ò ní pè yín fún ìbànújẹ́ nínú ilé tèmi náà. Lórúkọ Jésù, ayé gbogbo a máa rí ànúgbà. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀ lónìí, ó máa bí ìyanu fún wa. Ìbànújẹ́ ọ̀sẹ̀ yìí kò ní kàn wá. Ire tó wà lọ́sẹ̀ yìí àtàwa àtẹbí wa, olórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Ìbànújẹ́ òjijì kò ní jẹ́ tiwa. Ká ra ànúgbà, ká máa gbé láì léwu. Ogun ayé ò ní borí wa. Adúpẹ́ pé Ọlọ́run dẹ̀ ti gbọ́ o. Jésù Olúwa wa. Àmín. Àmín. Lórúkọ Jésù. Má gbàgbé ọ̀rọ̀ yẹn. Èmi Joshua ní ẹ̀rí kan. God bless you, sir. Don't forget, Wednesday by God's grace. Tọ́lọ́run bá dẹ̀ fi kọ́kọ́ sí ẹ lọ́kàn láti ràn wá lọ́wọ́. Ẹ pe nọ́mbà mi 08039462147. 08039462147. God bless you, sir. God bless you, ma. Type that word. Èmi Joshua ní ẹ̀rí kan. God bless you. Do have a lovely night rest. I love you all with the love of God.